Odò tí ó gbàgbé orísun gbígbẹ ló ń gbẹ. Oríkì orílẹ̀ àwa ìran Yorùbá pẹ̀lú akọ́nilédè Yorùbá. Ẹ bá wa ká lọ ká kẹ́kọ̀ọ́. Ijó bàtá jẹ́ ọ̀kan lára àwọn ijó ìbílẹ̀ ilẹ̀ Yorùbá tí ó jinlẹ̀ níbi ìtàn tí ó rọ̀ mọ́ àti níbi a ti ń jó. Kò sí ibi tí a kì í ti jó ijó bàtá, yálà níbi gbàgede àṣà, ẹ̀sìn àti àríyá. Àńjọ́rìn ni ijó bàtá àti ìlù bàtá, wọn kì í yára wọn. Bẹ́ẹ̀ ni, mẹ́ta òun ni ìlù bàtá. Ìyá ìlù bàtá, omele akọ bàtá àti omele abo bàtá. Ní ti àṣà àti pàtàkì ẹ̀sìn, ijó bàtá ń ṣe àfihàn agbára àti ìgbàgbọ́ Ṣàngó. Òun ló fi jẹ́ wípé wọ́n máa ń lù ú, wọ́n sì máa ń jó dáadáa níbi ìbọ Ṣàngó. Bàtá jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ìlù tí wọ́n máa ń lù ní àsìkò ogun ní ayé àtijọ́, pàápàá fún ìwúrí àwọn jagunjagun. Bí a ti ń fi ìlù sọ̀rọ̀ náà ni ó jẹ́ wípé ọ̀rọ̀ ìlù bàtá máa ń lọ lẹ́sẹẹsẹ pẹ̀lú ìgbésẹ̀ àwọn jagunjagun lójú ogun ni. Bí ẹ bá wo ijó bàtá àti ìlù bàtá láyé òde òní, ẹ ó rí wípé ìbáṣepọ̀ tí ó dán mọ́rán wà láàárín onílù àti oníjó bàtá, ní bí ó ti jẹ́ wípé bí bàtá ti ń ró, bẹ́ẹ̀ náà ni ẹsẹ̀ oníjó bàtá yóò máa ró ní ìbámu pẹ̀lú ara wọn. Oníjó bàtá á wá máa ṣàfihàn àṣà àjogúnbá wa ní ilẹ̀ Yorùbá. Nítorí náà, ìlù bàtá á máa gbé àṣà lárugẹ. Bẹ́ẹ̀ sì ni tí ẹ bá ń wá ijó tí ó fi ìjìnlẹ̀ àṣà wa àti ìṣe wa hàn dáadáa, tí ó sì ní ìpìlẹ̀ tí ó gún, ijó bàtá lẹ́ ò kọ́kọ́ rí. Àṣà wa ò ní parun o. Ire o.